Oluwa fun mi ni ina tuntun. Ina ogo ti jolo le. Awon ika eniyan ti fi ese si. Oju ala won ti da ogoru ba lowo. Sugbon bi ina yi ba dide. Iwa bo. Kini ina yi le se? Ina yi le ja ide. Kini ina yi le se? Ina yi le le aiso. Kini ina yi le se? Ina yi le le osi. Kini ina yi le se? Ina yi le so edi ko se mu fo so. Ina ati le gbadura. O le gbadura mo. O le gbawe mo. Ina re ti jolo le. Bi owo re ba jade. Ogo